hasty step. Hasty step. Igbese itesiwaju. Igbese yara koko ni itesiwaju. Eyin ti antia. Akin kaabo, mu ki Olorun kaabo. Nti a ma so leni lori eto temi ni igbese itesiwaju. Igbese titesiwaju o wopo laye odi oni. O dara ko de tu dara ni gbogbo ona. Lakoko mo ki wa fun ayajo ololufe ti o sunmole ti 2019. Akoko ayajo ololufe la wa. A n gbaradi fun o sunmole. A de dupe lowo Eladeda fun orisa ife ti Olorun da to n salakoso ife ti o si ma be wa wo ni ojo ti a n pe ni osu keji ọdun kẹrinla. Guys, I welcome you. We welcome the Almighty. Now, our segment today is going to be based on hasty step. Hasty step, what is hasty step? And it's also rampant, it's common these days. Hasty steps. If you see many situations, especially when human beings are facing are just out of one challenge or the other, especially relationship, they will advise us on her to move on. But this moving on, many of us are getting it twisted. But we welcome, first and foremost, lovers, we love you. This is Anne for Short Life and Direct. I welcome you guys. Haters, you are welcome as well. And we worship the Lord. Lord, we recognize you. We love you. Thank you, Everlasting Father. Oluwe she emi kono ni ya afi alayo yin omo yin le ede yin wa nde omo won ni oba le nde ana dide oluwa bo sede ati oluwa kaabo pe lo pe olohun aye olohun si aye olohun logo eyin ota ki yin kaabo gbogbo yin pate kaabo emi na kira me. I welcome myself as well. By the way, what is a system? I told us a system is rampant, but most cases it's uncalled for. Most times it's better to be patient. Eje ka ma ni suru. Eje ka ma ni suru. Looto la si ma gbegbese. Looto aye nlo anjo aye tesiwaju omo eda. Ta ba deju le a ma ri mu. We thank God likewise for the Valentine. We are drawing, moving closer and closer to Valentine of 2019. We thank God for the goddess of lovers, a messenger from above who will be visiting us this year as well, because she used to visit yearly. We will never forget our first love, which is Christ. If you are as we are preparing for the Valentine, don't forget all my promises that I will be empowering our love life. We have another one of its kind topic today for lovers. I want to empower, I have been sent to empower life, to empower your world. But in this Valentine season, I want to be empowering love life, and I've done many wonderful topics which help the love life. Mo ati se awon orisirisi eto to ro egbe aye ise lowo tori akoko ayajo ololufe la sunmo mo de ti so mo ti se leri fun wa pe a ma ma ro egbe aye ise wa lowo ke ti gbo eyin eyan wa ati wa mu eto miran wa igbese itesiwaju ni kokon. Gbogbo pọ̀ láyé òdi òní ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin ni mo wá wálé mi, ṣùgbọ́n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ọ̀rọ̀ èèyàn jù ta bá nà ní pápá ìwọ́kíwọ́. Ó lè ta bá ọ̀pọ̀ mìíràn ní kìí ṣe ìlànà ìfẹ́, ṣùgbọ́n ìlànà ìfẹ́ gangan ni mò ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kó ta bá wa lọ́nà mìíràn. Ẹ lọ tún bẹ̀ ṣe. As I'm going to be teaching us, enable us, encouraging us today in love life, I've come to advise lovers. Lovers, either married or engaged or dating, lovers all around that. Yes, it might apply to some in other areas as well. Please take heed. Please take heed. Obedience is better than sacrifice. Let's take heed. Let's not misunderstand things. So, tiyewa, igbese itesiwaju. Toba ni ki omara ye itesiwaju. Opolo shi oyeye. Mo sọ fún wa, mo ní àrùn kan máa ń dalẹ̀ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká ma lárò jinlẹ̀. Ayé láti bá kí àwọn àtẹ̀yìn máa jà, kí olólùfẹ́ máa jà. Ṣó ti yé wa, mo sọ, mo fi ọ̀rọ̀ tèmi náà ṣàpèjúwe bí mo ṣe wáyé.
o ti ju odun mewa lo ti mo ti sipo kuro ni oko bi mi o ti efe sugbo yo lo o ti omo eda ba kuro ni irin ajo ife ko orisirisi kan lo nfa ti eda fi gbe igbe ti eda fi kuro ni irin ajo ife eyin ti wa se ngbo elomi ololufe ikonu won lo salaisi elomiro irin ajo ma nfa iyanjo ma nfa ti keji ba wa lona jijin o ma nfa ki ilo siwaju ife ma se dada o ma so ife ja labo ara awo si ma nfa isele miro si ma nfa to je pe otu ato si ma pera won pe a ni fi ara wa ni toto sugbo ba se nba lo e ah o beta kulukuluku ma lo tori pe kini lugbe lugbe ti nlu loke igba mi ko ma lo tabara le ko ma lo tabara oko orisirisi kan lo fa ti ololufe ti ma pin ya sugbon ta du apa otu ta du apa osi ti won ti ni ri nkan se si like I've been saying in my darling guys a lot of things are causing separation in relationship be it marriage relationship be it engaged be it those that are courting a lot of things are causing a stopover in relationship a lot of things are causing separation or quit. A lot of things are heading relationship. It could be traveling. Maybe the other spouse relocate or relocated. Or grudge. Or misunderstanding. Or there are some relationship because the way things are going, even though they might love each other, there are some circumstances that is warranting their love life that will not enable them to continue. Anything can cause it. Anything can cause it. Are we listening? But come what may. That does not mean because you are out of one relationship. Some people are silly. They will say so that they will not be looking back. Or they are not strong enough emotionally. If you are broken up with your spouse because of one reason or the other, please, human being, you are not broken up with stone. You are not broken up with something that is not living thing. You are not broken up with animal. That is why I respect the wise people. You are breaking up with human. It does not matter what causes this separation, that after all, it's my spouse's fault. He or she is the cause. Let me move on, Jerry. Stop moving on hastily. Stop moving on immediately. Yes, we don't expect you to be down emotionally. Human being, you should manage your emotion. You should be strong enough. You should be matured enough. And if your level has not reached the level of maturity that you can manage emotion, does not mean a step. Does not mean you should move on immediately. Let's be cultured. Let's stop behaving like somebody that doesn't have feelings or like animals. Eni ti antia, e ma ma tete gbegbe se ite si waju. Yata yi pe e ti kuro ni ire ife ko. E ki nsa ja, e ki nse roko. E yon ni we ma uwa bien to ni asa iti ishe. E ma ni suru ke to gbegbe se. Lo o to ogbe oko ni ba mi ron. Ay o da ame aniko radaga oko re won daju gidi. So ye kori be. So ye so kori be. O se sapani le ni amobi to le se si lola nkan ti mo se ni fe alawo funfun ni gba mi ron niyan e wo gbontagi mi olorin to ologbe ti won pe ji Michael Jackson gba ko lo ni nkan to yibo pe ni pet kini won pe ni pet nkan teyan nke teyan nge obo ni nkan to won nke to won nge bo se ni fi obo yen to igba to ya se mo pe ran ko pe laye ero ko yen salaisi ologbe Michael Jackson ko ni nkan to nke le ran bi eranko bo titi to fi ki de se to wo epo aba irowo ra sugbon to epo je le ara o gbogbo irin ajo to won ati obo re ti jo se nigba to wa laye ki opo ye to sa laisi o karamasi ki gbogbo asepo won ko si nkan ti o ba sele laarin ololufe te fi pin ya e ma ma sare gbese eke lo gba elomiran omo araye lo fowo ara re fa wahala sinu aye atogun e ma ni suru eda. I was making like a just as an illustration
I like the mentality of white people, most cases. They might be crazy, but I love their mentality. Look at the late Michael Jackson. During his day, he was having a pet, who is a monkey, chimpanzee, that he loved so much. But there was a time, you know, the lifespan of animal is very, their lifespan is very short. The monkey died. Before my mother just passed on, he never had any pets anymore. Look at that. Please, don't make a system. Don't quickly start another relationship. It's good for you. It's good for your life. It's healthy. It does not matter what causes the separation. In the life of women, it's rampant. In the life of men, especially black people, it's very rampant. They behave animalistic. They behave like as if they are promiscuous. Some do this because they cannot control their underneath, especially my men. They cannot do without sex. And their lust used to put them in many, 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 many problems, relationship-wise. Ọkùnrin ò bá má ba ẹlòpọ̀ lóòótọ́, ò bá má gbé rẹ tara ẹ lọ́pọ̀ nípa ti ìbálòpọ̀. Ẹ̀dá tẹ bá ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìrìn àjò ìfẹ́, ẹ lẹ́tọ̀ọ́ láti sáré lọ síbòmíràn. Ẹ̀yin ó da ẹ̀yin ọkùnrin. Mo fẹ́